lẹ́lẹ́rìí ìkànnì olókùn wọn lọ kábíyèsí wá sí ọ̀npẹ́ ní kalẹ̀ o ọba olówó Àyìnà Sẹ́bìlì ló bá ṣe rán ẹja mi ìkànnì olókùn wọn lọ lẹ́yìn ayẹyẹ ọpẹ́ pé yóò pọ̀ gbọ́ bó ṣe lọ rọ̀ fún ní. Odi pẹ́ẹ́dúpẹ́ẹ́dú lójú dúkì arúgbó. Okùnàwó mi kò sáré. Ìbọn láwọn bá ìbọn yín lórí. Àyìndé Adé. Ṣé ní gbogbo ẹni tó bá rántí? Gbogbo ẹ̀dá tó bá ń bẹ láyé tó bá ti rántí. Ọlọ́run bá ṣe ẹ̀kọ́. Tó dẹ̀ wá rántí ṣe ìfẹ́ ènìyàn. Bí ọmọ àbí ìsọ̀yà ó sì máa ń ọ̀nàdẹ́rù Àyìndé àbí ìsọ̀yà. Owó ọ̀sẹ̀ tó kọjá ó ń gbẹ́bí tí mo kó sí ní òtí iná tán. Èyí tí mo gbà lè kó dé ó ìwà níbẹ̀ ní ìgbésẹ̀ rárá ọmọ tó sọ̀yà. Ọ̀nà rẹ̀ kò yé gbá ẹ̀ṣọ́ mi ká sùn. Ọ̀rẹ́ Àjàó Adé Akẹ́lárin àìsèkú. Gbogbo ẹbí àgbọ̀rán lọ́dún ìdúpẹ́ lọ́wọ́ yín. Àjàó orí ẹlọ́dún yìí January láwa yìí. Ìgbà tá a bá ríra ẹni náà la máa kí àwa Àjàó mi àìsèkú. Èèyàn yẹ káàdì ọmọ àìsè. Àjàó àwọn ẹlòmíì wọn láti àpọ̀ bọ́ọ̀dì wọn o. Yẹ ká máa pè yín bẹ́ẹ̀. Láti àpọ̀pọ̀ tí òkú mọ́ra wọn lọ́wọ́. Ojoojúmọ́ lọ́jọ́ rí ìṣesí. Lówó pọ̀ sí lọ́wọ́ wọn. Lọ́lọ́wọ́ pèlè sí. Ilé pọ̀ sí lórí wọn. Wọ́n tó pọ̀ lọ́nà Akíọ́lá Àjàó ní ìyá láyé. Gbogbo ayé báyé tó wà, màá bá mi gbájú síwájú nídìí mi yìí o. Màá tú à. Èèyàn kankan nínú ìṣírí nínú òwe oṣù Àjàó. Ọ̀làríwájú ni yẹn lójoojúmọ́. Òwò á ní ìdọ̀là rẹ̀ ìgbà ayé. Àjàó bọ́ kí rẹ̀ wọ̀ àìsí mi.
ọ̀rẹ́ ọmọ màmá eléégún ìyẹn yín ká ìyẹn yín ká mi ìjọmọ̀lá bàbá mi ọlọ́lọ́dù ẹ̀ṣọ́ mọ́kì ẹ̀ ò ìyẹn ká Àjàó orí olówó ó bá ní jẹ́ lọ́wọ́ a sì máa lọ́jà yé. Ó ti dára máa ń lágbó mi ní ìmúlẹ̀ tí ò lè ṣí mọ́. Ẹgbẹ̀lẹ́bí tọ́lọ lọ́wọ́ ń ṣòro. Kékeré báyìí láti wà mọ́tọ́ lọ́dún láti gba èrò àníyàn lè sọ́lọ̀ rẹ̀ òbí. Àti wá kóra wà bọ̀ ní. Ó wá jẹ́ láwọn ṣòro àbẹ̀rẹ̀. Isaac látọ̀dọ̀ màmá yín ká látẹ̀wọ̀ lára ilé ìyá ilé inú. A máa mú kó a máa fi bíléèdì sẹ́nu ẹ̀ la máa fi ìgbẹ̀rù ọ̀rọ̀ ṣẹ̀wárí kí ayé ká lóru. A ò fọ́ mi olórí tó yan ní ìdí o dúpẹ́ ibi tí mo ti yan kéèmí akọni àdáwà ṣùkú àtúrò ìwà sọ̀rọ̀ dídó. Ẹ pè wọ́n kọ́ gbọ́ bí ẹ pè wọ́n kọ́ jáde. Àná tí kò dàmọ̀ rárá kẹ̀kẹ́ tí kò dàmọ̀ jáde síbí. Lónìí, àjò lórí ẹbí gbogbo àgbọ̀nrún pátá. Wo ló sọ tán ní bí ọ̀rọ̀ tí kò fún bàbọ̀? Àgbọ̀nrún má ṣe jáde níbẹ̀ láéláé. Àgbọ̀nrún ò bá ti jáde, kò tí ì pé. Àpọ̀jù mi ló ṣì lọ yìí o.